ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti wò wá. Akinyin lorúkọ Ọlọ́run ọba mi Olódùmarè, ọbọlọ́lá ti fọlá sọlá, ọbọlọ́rọ̀ ti sọ̀rọ̀ dọ̀rọ̀ fáwa sọ̀rọ̀sọ̀rọ̀. Làbí kí gbogbo wa káàkiri àgbà ńlá ayé lójú òwòrán tẹ́ ẹ fi ń wò wá, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Ọlọ́run Olódùmarè. Àwa náà là á máa wá, ẹ̀yin náà là á máa bá ní gbogbo ìgbà kí ìgbà. Agara ò ní dá yín nítorí pé agara ò kí dá Olódùmarè, agara ò ní dá yín. Ẹ sì ní rí gbé sọnù bí òsì òbí ọmọ. Nǹkan ayọ̀ náà báyìí náà la tún mú tọ̀ yín wá. Ẹ ti máa wò tẹ́ ẹ bá ti ń wò wá lójú ìwòran kí ni tó tún fẹ́ ṣẹlẹ̀. Ẹ ń wo ọ̀gá ńlá Cairo ní gbogbo ilẹ̀kílẹ̀ tó yẹ pé ó ń mì ní tùtù ọmọ tíràwọ̀ péjì kẹ́ ẹ̀ lásìkò yìí. Bàbá àgbàlagbà ní gbogbo ilẹ̀kílẹ̀ the paramount king of music Arab nation tó yẹ pé àwọn èèyàn ń gbórí fún nídìí àkókò tá a wà yìí. Ẹ nípa ká kọrin tó mú ọgbọ́n wá, ká sọ̀rọ̀ ká fapò mú òkun ọ̀rọ̀ yọ. Ọlọ́run ọba mi Olódùmarè ló pé orí bẹ́ẹ̀. Àní àní ò sí bẹ́ẹ̀. Ọ̀gánlá Cairo lẹ́wọ̀n yìí, ẹ wá kí gbogbo àwọn Nàìjíríà tí wọ́n wò wá kẹ́ ẹ bá ń dápẹ́. Kẹ́lẹ̀ wọ̀pẹ́ yìí ni ẹ tún lè máa wò pé ẹdẹ́wọ̀ iṣẹ́ òní sáàbò nǹkan ẹ̀jẹ̀. Ẹni ọdún kan báyìí náà là á ti ń gbọ́ pọ̀n. Ẹjọ́ kí mi. Àbí Bàǹdé lórúkọ mi, ọ̀gánlá Cairo lèmi ń jẹ ọkàn pàtàkì. Mo jẹ́ nínú olórin Fújì o, ọmọ Nàìjíríà ni Oye ẹsẹ̀ ẹni náà máa gbọ́ bó ṣe ń sinmi sí ó kàn sí pẹ́pẹ́ bí ipò máa láta ẹgbó ta lẹ́nu yàtọ̀ ilé ìkọjá bẹ́ẹ̀ àní ò sí ń bẹ ọba tó jọba lọ kí ni tí mi ń ṣe èèyàn. Ẹjọ́ sí báyìí káàbò ọ̀gá ńlá Cairo. Àwọn èèyàn ń wò pé rọ́ọ̀kù kẹ́kẹ́ ó ti wà káàkiri, wọ́n ti ń wò pé ṣé pàṣẹ ó wá ni àbí ò ní wá ni ẹ̀jẹ̀ àbí rọ́ọ̀ ni àbí kámọ́flágì ni àbọ̀kà fẹ́ gbowó àwọn àbọ̀ fẹ́ ta tíkẹ́ẹ̀tì lásán ni àbí báyìí yẹn lẹ́dẹ́ bá kọ̀nfáàmù ẹ̀ pé níjọ́ báyìí pé ọ̀gá ńlá ní gbogbo lẹ̀kílẹ̀ ìjọba Fújì nọmba 1 olórí ẹbí gbogbo ọ̀gá ńlá ó máa wà lórílẹ̀‐èdè Egypt nílùú Cairo. Irọ́ ni àbóòótọ́ ni mo fẹ́ pọ̀ látẹnu yín. Ẹyin tèmi nílé lóko ẹyin mọ́mí mi ẹyin dáàbì mi ẹyin sísítà mi ẹyin bọ́dà mi lágbára ọlọ́run ti tẹ̀ fún wa ó ní ẹ̀ ọ̀nì fún ọ̀nàgbà wọn. Wuyewuye tó ń lọ káàkiri pàṣẹ ń bọ̀ kárò. Ẹ tí mo bẹ́ kọ́ ikú máa yẹ yín pé èmi àbáṣẹ́dọ̀ ọ̀gá ńlá àbáṣẹ́dọ̀ Fújì ní gbogbo Arab country. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ní mọ̀ fún, ó dẹ̀ yẹ kẹ́ mọ̀ pé mi ní parọ́ fún yín. Aláàjì Wàṣọ́ Àlàbí Pàṣọmọ́ will be live in Cairo ní 1st of April ọjọ́ kìíní oṣù kẹrin ọdún tàwa ní agbára Ọlọ́run. Ẹyin títí wa má gbọ́ má bá wọn lístèsì pé wọ́n sọ pé ẹnu tèmi ọ̀gá ńlá Cairo kankan ló ti ń gbọ́ lágbára Ọlọ́run. Ikú ò ní parí kó tó dijọ́ ẹ̀wọ̀n, àrùn oníṣẹ́ kó tó dijọ́ ẹ̀wọ̀n. Ìwọ tó ń mú ẹ pé kó o wá lágbára Ọlọ́run, wàhálà ó kéré ó pọ̀ lágbára Ọlọ́run kò ní báyìí. Owó tẹ máa ná tẹ fi máa wá tẹ máa fi ra tíkẹ́ẹ̀tì. Ẹyin tèmi ni Ọlọ́run ọba mo ti ké pèpè Ọlọ́run máa pèsè fún ikú tó dìgbà yìí àtìlẹyìn gbà. Àmì tàbá wá ní ká wò ó, ọ̀gá ńlá Cairo Alhaji Habib Sanni aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sanni Motors tó ń mi gbogbo àgbá ńlá ayé títì. Ẹ̀yà àwọn èèyàn kan wò pé táwọn bá wá síbẹ̀ lọ́jọ́ náà ìpápá àwọn tó fẹ́ wá láti orílẹ̀-èdè mi àtàwọn tí wọ́n ń bọ̀ ní káàkiri àtàwọn tó jọmọ Nàìjíríà wọ́n wò pé ṣé bó o lè tu ààbò lọ́jọ́ yẹn bó o níbẹ̀ ṣe máa rí kí ni ẹ fẹ́ fi dáhùn èèyàn lójú. Ẹyin tèmi yẹ kẹ́ mọ̀ yìí pé gbogbo nǹkan yìí náà a náà ti go through the process torí pé olórin tó ń bọ̀ ẹja ńlá nínú ọ̀dọ̀ lọ. Àwa náà wà ní ṣìkìrì àní fi security fi ṣeré rárá pàápàá jùlọ olórin tó ń bọ̀ àti ẹ̀yìn tẹ́jẹ́ títí wa tọ́ kọ́bọ̀ tẹ fẹ́ lọ fún wa àti níbi tẹ́tí mọ́ gbúdọ̀ jẹ́ kí nǹkan parí lára lọ́jọ́ yẹn security is very very tight. Ẹ náà láì sọ pé káwọn èèyàn ra ticket kó tó dijọ́ yẹn so that kò ní sí èrò tó pọ̀ máa pọ̀ ní ẹnu ọ̀nà ẹ̀mọ̀ torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú káàkiri orígun àgbáyé láti ọdún tó kọjá coronavirus tó ni pé káwọn èèyàn má ṣe wò so tábà lọ ń pọ̀ lẹ́nu ọ̀nà pé wọ́n ta ticket wọ́n ṣe kínní àwọn alákòóso tó fún wa níbi tá a fẹ́ lò wọ́n sọ fún wa pé tábà ti pọ̀ wọ́n á lè ta pé bí wọ́n ń tó ra ticket kò sí wa tábà tó wọ́n á lè ta káàtó nítorí pé àwọn èèyàn fi ticket wọn mọ́ fi ń wọlé. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gá ńlá Cairo yìí. Ẹ tí rí kankan o, àìsàn ń bẹ̀jẹ̀ pọ̀ n
nínú ọdún yìí tá a wà yìí àwọn olórin kàǹkàǹkà ti fi wà nílẹ̀ tá a ti pákéèjì sílẹ̀ tá a ní ti ìjà yìí sí fẹ́ẹ́ pé ó máa kọjá bẹ́ẹ̀ gbogbo ẹ̀ máa ta lẹ́nu yàtọ̀ ẹ ti rí nkankan ní entrance ẹ lè rí tíkẹ́ẹ̀tì rárá ń bẹ̀ ọ́ lẹ́yìn pé kẹ́ ẹ pe àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí tó scroll yìí ó ní kẹ́ ẹ pè àwọn ni wọ́n ta tíkẹ́ẹ̀tì fún yín níbikíbi tẹ́ ẹ bá wà ẹ búùkù sílẹ̀ lágbára ọlọ́run olódùmarè bíire bí ayọ̀ báyìí náà ni ẹ mọ̀ pé ẹ̀dá tó bá ṣiṣẹ́ déédé ó yẹ kó lásìkò gbádùn ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a ní wá wò káàánú ẹ̀ǹjọ́yìn ara wa nínú gbogbo làálàá nínú gbogbo rògbòdìyàn nínú gbogbo tá a ti là kọjá káàánú tiẹ̀ òkà fúnra wa níbi ìsinmi lọ́jọ́ kan ká gbádùn nínú owó wa ká jẹ fàájì ká jayé orí wa níwọ̀nba ìtòlùgbà tá a bá dé nàìjíríà ibi iná àwa náà gbọ́dọ̀ nígbà tó jẹ́ kọ́ wá gbé fàájì wọ́n gbé wá láti orílẹ̀-èdè nàìjíríà wá gbé bá wa ń bí ó ń dákàánú ṣe fàájì ẹ jáde ẹtúyáyẹ ẹtúyàyà láti wá pàdé aláàjì wàsíù alábí fàṣùmà àtòjò àtẹrùn ilé alákàkì ìgbẹ ẹ nínú gbé sọnù bí òṣùn ẹ sì lè táwọná láṣẹ ọlọrun olódùmarè á kí yóò à ń pè yín ẹ káàbọ lẹẹkan sí god bless ẹrù sí táyò à ń bọ̀ ní ṣùgbọ́n àbájáde àtúbọ̀sẹ̀ tó ń bọ̀ a máa bá yín tó wá ẹrù sí táyò à ń bọ̀ ní ìdí ìgbà ooo lọ́sẹ̀ tó ń bọ̀ ó fẹ́ bọ̀ ó ìjà bá bá yín tó wá a ní bá tó ń bọ̀ ó bọ̀ ní ìdí ìgbà ooo sẹ́ bọ̀ ó ìjà bá.